pékélé arúgbó jẹ gbèsè ta ní ọba san. Bọ̀dá Fẹ́mi ẹ̀rín sì ń pa mí. Ẹ̀rín ń pa mí. Mo ń wo bí àbùkù fẹ́ kàn ní ara yín. Ẹ̀yin odidi aláàjì tó lọ Mẹ́kà. Ẹ̀yin odidi ọmọ aláàjì tó náà lọ Mẹ́kà. Ẹ̀yin odidi àbúrò aláàjì. Ẹ̀yin odidi ẹ̀gbọ́n aláàjì tó lọ Mẹ́kà. Ọ̀gá fún yín o. Ẹ̀yin kan lẹ̀ ń bá wọn polówó ọtí. Ńgbẹ́ náà ti ẹ̀ ń gbọ́ tí sẹ́nu tẹ́ ń mọtí. Ẹ̀yin kan lẹ́nà lẹ̀ ń bá wọn ṣe sinimá orí burúkú tí wọ́n ti wọ, tí wọ́n fa aṣọ ẹlẹ́, tí wọ́n sì jẹ̀lbá, tí wọ́n fi ní kọ́ọ̀bù ẹlẹ́à, tí wọ́n fi ń ṣẹlẹ̀ yà. Ẹ̀yin nìkan náà lẹ̀ ń bá wọn ṣe eré sinimá ń bẹ̀. Àánú yín ń ṣe mí. Ẹ jẹ́ rántí pé ní tó bá gbé èèyàn ga náà ni máa gbé èèyàn sanlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wo ogun ọmọ ọ̀tọ̀ ló ń lù palẹ̀ kan. Kò sí bí èèyàn ṣe lè ga tó lé mẹ́wàá gàgàgà tó láyé tó bá ti mú gbéraga mọ́rọ̀ rẹ̀. Ẹ má jẹ́ ń tàn yín. Ọba tó ní ẹ̀mí mo fi búra yóò pa àwálẹ̀ pápátá ni. Ọba tẹ́ ń wò yẹn onímọ̀ gbé èèyàn ga. Ó sì tún mọ̀ ṣe kí ni, ó sì tún mọ̀ rẹ̀ èèyàn lẹ̀. Tẹ́ pé tó bá sì rẹ̀ èèyàn lẹ̀ kò sí tó lè gbé èèyàn dìde mọ́ láéláé. Èmi ń bẹ lọ́run fún Ọlọ́run ní jí ẹ lọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ga tó Ọlọ́run ní jí ẹ lọ́lẹ̀ o. Ẹ ṣàyípadà o. Ẹ ṣàtúnṣe ara yín o. Ẹ ṣàtúnṣe ara yín o. Mùsùlùmí ni yín o. Muslim ni mùsùlùmí ni yín. Ẹ ti sọ fún wa pé ẹ ti ń ṣe nǹkan mi. Níjọ́ tẹ́ bá tó sọ fún gbogbo èèyàn ní gbangba wálé à pé lónìí o ìyẹn lágbájá ọmọ lámọrin o. Ṣe báyìí mẹ́rin ti di báyìí o. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ẹ sì ń ṣe mùsùlùmí tẹ́ ẹ sì wá mùsùlùmí ó ga fún yín. Kò lẹ́tọ̀ gbogbo tẹ́ ẹ ń ṣe yìí torí ajé àmọ̀ yìí kò lẹ́tọ̀ fún yín. Bí èèyàn bá dé yín ó dé bẹ́ẹ̀. Ọlọ́run ọba ló gbé yín gádé ibi ẹdẹ kọ̀ wáyé kẹ́ ẹ fi nǹkan kẹ́ ẹ fi mítíntín kẹ́ ẹ fi bàdí jẹ́. Ẹ má jẹ́ sọ̀rọ̀ ojúlọ́mọ Yorùbá tí mo ní sọ fún yín nìyẹn. Ẹ kíyèsára o. Ẹ kíyèsára o. Tí nǹkan bá ti ń dùn sí ń dán téèyàn ò wẹ̀yìn wò nípa pé ṣé àbúrò ò ní gbẹ̀yìn kínní báyìí kéèyàn ò kíyèsára o. Ó dàbọ̀.